Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́bọ̀ ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: nígbà tí ẹ̀ṣẹ̀ kan bá ṣí ilẹ̀kùn fún òmíràn. Ìwé orin 2:7-3. Máa tọ́jú mi Jèhófà ńlá. Ẹ̀kọ́ àkọ́sórí: ẹni tó bò ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Ìwé òwe orí 28 ẹsẹ̀ 13. Bíbélì kíkà: ìwé Samuẹli Keji orí 11 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 17. Ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun, Dafidi sì rán Joabu àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo Israẹli. Wọ́n sì pa àwọn ọmọ Ammoni, wọ́n sì dó ti Rabba. Dafidi sì jókòó ní Jerusalẹmu. Ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan, Dafidi sì dìde ní ibùsùn rẹ̀, ó sì rìn lórí òrùlé ilé ọba. Láti orí òrùlé náà lé ó sì rí obìnrin kan tí ó ń wẹ ara rẹ̀. Obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò. Dafidi sì ránṣẹ́, ó sì béèrè obìnrin náà. Ẹnìkan sì wí pé, èyí kọ́ Baṣeba, obìnrin Eliamu aya Uriah ará Hiti. Dafidi sì rán àwọn ìránṣẹ́, ó sì mú un, ó sì wọ inú ilé tọ̀ ọ́ lọ, ó sì bá a dàpọ̀. Nígbà tí ó sì wẹ ara rẹ̀ mọ́ tán, ó sì padà lọ sí ilé rẹ̀. Obìnrin náà sì fẹ́ra kù, ó sì ránṣẹ́, ó sì sọ fún Dafidi, ó sì wí pé, èmi fẹ́ra kù. Dafidi sì ránṣẹ́ sí Joabu pé, rán Uriah ará Hiti sí mi. Joabu sì rán Uriah sí Dafidi. Nígbà tí Uriah sì dé ọ̀dọ̀ rẹ̀, Dafidi sì bi í léèrè àlàáfíà Joabu àti àlàáfíà àwọn ènìyàn náà, àti bí ogun náà ti ń ṣe. Dafidi sì wí fún Uriah pé, sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ kí o sì wẹ ẹsẹ̀ rẹ. Uriah sì jáde kúrò ní ilé ọba, oúnjẹ láti ọ̀dọ̀ ọba sì tọ̀ ọ́ lẹ́yìn. Ṣùgbọ́n Uriah sùn lé ẹnu ọ̀nà ilé ọba lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ olúwa rẹ̀, kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀. Nígbà tí wọ́n sì sọ fún Dafidi pé Uriah kò sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀, Dafidi sì wí fún Uriah pé, ṣé ọ̀nà àjò ni ìwọ ti wá? Èéha ti ṣe tí ìwọ kò fi sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ? Uriah sì wí fún Dafidi pé, àpótí ẹ̀rí àti Israẹli àti Juda jókòó nínú àgọ́, àti Joabu olúwa mi àti àwọn ìránṣẹ́ olúwa mi wà ní ibùdó ní pápá. Èmi ha ti lọ sí ilé mi láti jẹ àti láti mu àti láti bá obìnrin mi sùn. Bí ìwọ bá wà láàyè àti bí ẹ̀mí rẹ̀ sì ti ń bẹ láàyè, èmi kì yóò ṣe nǹkan yìí. Dafidi sì wí fún Uriah pé, ṣì dúró níhìn lónìí, ní ọ̀la èmi ó sì jẹ́ kí ìwọ kí ó lọ. Uriah sì dúró ní Jerusalẹmu ní ọjọ́ náà àti ijọ́ kejì. Dafidi sì pè é, ó sì jẹ, ó sì mu níwájú rẹ̀, ó sì mú kí ọtí kí ó pa á. Òun sì jáde ní alẹ́ lọ sí ibùsùn rẹ̀ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ olúwa rẹ̀, kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀. Ó sì ṣe ní òwúrọ̀, Dafidi sì kọ̀wé sí Joabu, ó fi rán Uriah. Ó sì kọ sínú ìwé pé, fi Uriah síwájú ibi tí ogun gbé le, kí ẹ sì bọ́ sílẹ̀, kí wọn kí ó lè kọlù ú, kí ó sì kú. Ó sì ṣe nígbà tí Joabu ṣe àkíyèsí ìlú náà, ó sì yan Uriah sí ibì kan ní ibi tí òun mọ̀ pé àwọn alágbára ọkùnrin ń bẹ níbẹ̀. Àwọn ọkùnrin ìlú náà sì jáde wá, wọ́n sì bá Joabu jà, díẹ̀ sì ṣubú nínú àwọn ènìyàn náà nínú àwọn ìránṣẹ́ Dafidi. Uriah ará Hiti sì kú pẹ̀lú. Joabu sì ránṣẹ́, ó sì rò gbogbo nǹkan ogun náà fún Dafidi. Ó sì pàṣẹ fún ìránṣẹ́ náà pé, nígbà tí ìwọ bá sì parí àti máa ro gbogbo nǹkan ogun náà fún ọba, bí ó bá ṣe pé ìbínú ọba fàru, tí ó sì ń wí fún ọ pé, èéṣe tí ẹ̀yin fi súnmọ́ ìlú náà láti bá wọn jà? Ẹ̀yin kò mọ̀ pé wọ́n tafà láti orí odi wá. Ta ni ó pa Abimeleki ọmọ Jerubbeseti? Kì í ṣe obìnrin ni ó yí òkúta ọlọ lù ú láti orí odi wá, tí ó sì kú ní Tébésì? Àti rí tí ẹ̀yin fi súnmọ́ odi náà. Ìwọ ó sì wí fún un pé, Uriah ìránṣẹ́ rẹ ará Hiti kú pẹ̀lú. Ìránṣẹ́ náà sì lọ, ó sì wá, ó sì jẹ́ gbogbo iṣẹ́ tí Joabu rán fún Dafidi. Ìránṣẹ́ náà sì wí fún Dafidi pé, nítòótọ́ àwọn ọkùnrin náà lágbára jù wá lọ, wọ́n sì jáde tọ̀ wá wá ní pápá
àwa sì tẹ̀lé wọn títí wọ́n fi dé ẹ̀yìn odi. Àwọn tafàtafà sì ta sí ìránṣẹ́ rẹ̀ láti orí odi wá. Díẹ̀ nínú àwọn ìránṣẹ́ ọba sì kú, ìránṣẹ́ rẹ̀ Ùráyà ará Hítì sì kú pẹ̀lú. Dafidi sì wí fún ìránṣẹ́ náà pé, báyìí ni ìwọ ó wí fún Joabu pé, má ṣe jẹ́ kí nǹkan yìí kí ó burú lí ojú rẹ, nítorí pé idà máa jẹ ní ọ̀tún ní òsì. Mú ìjà rẹ le sí ìlú náà, kí o sì bì í ṣubú, kí ìwọ kí o sì mú un lọ́kàn le. Nígbà tí aya Ùráyà sì gbọ́ pé Ùráyà ọkọ rẹ̀ kú, ó sì gbààwẹ̀ nítorí ọkọ rẹ̀. Nígbà tí àwẹ̀ náà sì kọjá tán, Dafidi sì ránṣẹ́, ó sì mú un wá sí ilé rẹ̀, òun sì wádìí aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan fún un. Ṣùgbọ́n nǹkan náà tí Dafidi ṣe burú ní ojú Olúwa. Ẹ̀kọ́: ẹ̀ṣẹ̀ máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké kúrò lọ́dọ̀ Ọlọ́run kí ó tó di mímọ̀ fún gbogbo ènìyàn. Ẹ̀ṣẹ̀ sábà máa ń bẹ̀rẹ̀ nígbà tí a bá ṣe àwọn ìgbésẹ̀ kéékèèké tí a kò kì í mọ̀ pé wọ́n mú wa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Kí ó tó di ṣíṣubú tí gbogbo ènìyàn lè rí. Nínú ìwé Genesis orí 3, ọ̀rọ̀ tí kò yẹ kí a fi àyè gbà mú ìṣubú wá. Nínú ìwé Exodus orí 22, àìgbọ́ràn àti àìfaradà ló ṣí ilẹ̀kùn fún ìbọ̀rìṣà. Nínú ìwé Númérì orí 12, owú jíjẹ ló dá ọ̀tẹ̀ sílẹ̀. Bákan náà ni nínú ìwé Samuẹli Keji orí 11, ìṣubú Dafidi bẹ̀rẹ̀ pẹ̀lú ìpinnu tí ó dàbí ẹni pé kò ní ìṣòro. Lẹ́yìn ìgbà tí ọdún yípo, Dafidi sì jókòó ní Jerúsálẹ́mù. Ọba tó yẹ kó wà ní ojú ogun wà ní ilé ní ìfọ̀kànbalẹ̀. Nígbà tí ọba ń rìn ní orí òrùlé ilé rẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ wọlé tọ̀ ọ́, ó sì bí ẹ̀ṣẹ̀ kí ìparun tó dé. Ìrìn àjò Dafidi faramọ́ àwòrán tí a ti rí ní ọ̀pọ̀ ìgbà: ìfẹ́kúfẹ̀ẹ́, ẹ̀tàn, àìgbọ́ràn, ìparun. Gẹ́gẹ́ bí Éfà ṣe rí pé igi náà dára nínú ìwé Genesis orí 3, Dafidi náà rí obìnrin kan tí ń wẹ̀ nínú ìwé Samuẹli Keji orí 11, Gẹ́gẹ́ bí Aaroni ṣe gbìyànjú láti bo ẹ̀ṣẹ̀ Israẹli mọ́lẹ̀ pẹ̀lú àlàyé asán, Dafidi ṣe bẹ́ẹ̀ pẹ̀lú láti bo àṣírí rẹ̀ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí Míríámù tó ní èrò ibi ní ìkọ̀kọ̀ tí Ọlọ́run sì ṣí ní gbangba nínú ìwé Númérì orí 12, bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ tí Dafidi fi pamọ́ di ohun tí gbogbo ayé mọ̀. Ọlọ́run kì í yí padà. Ó máa ń ṣí ohun tí a bá fẹ́ fi pamọ́. Nínú ìwé Lúùkù orí 12, nígbàkigbà tí o bá bọ́ sínú ẹ̀ṣẹ̀, jẹ́wọ́ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Má ṣe bo ohun tí Ọlọ́run gbìmọ̀ láti sọ di mímọ́. Ẹ̀ṣẹ̀ tí a bá bò mọ́lẹ̀ ni yóò pọ̀ sí, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí a bá jẹ́wọ́ rẹ̀ ni a ó dáríjì wá. Ìwé Jòhánù orí 1, Síbẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run sì wà síbẹ̀. Ọlọ́run kò kọ̀ Ádámù àti Éfà sílẹ̀. Ó wọ̀ wọ́n ní aṣọ nínú ìwé Genesis orí 3, Kò pa Ísírẹ́lì run. Ó fetí sí àdúrà Mósè. Ìwé Exodus orí 22, Kò kọ̀ Míríámù sílẹ̀. Ó tún dá a padà sí ipò lẹ́yìn ìbáwí rẹ̀. Nínú ìwé Númérì orí 12-13. Dafidi náà ní àtúbọ̀tán tó burú, ṣùgbọ́n Ọlọ́run rán Nátánì sí i, kì í ṣe láti pa á run, ṣùgbọ́n láti darí rẹ̀ sí ìrònúpìwàdà. Ìwé Samuẹli Keji orí 12, Ìkùnà rẹ kì í ṣe ìparí rẹ bí o bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Padà sí ọ̀dọ̀ Ọlọ́run, gba ìdáríjì rẹ̀, kí oore ọ̀fẹ́ rẹ̀ tún ohun tí ẹ̀ṣẹ̀ ti bàjẹ́ ṣe. Ọlọ́run tún ọkàn tí ó ronúpìwàdà ṣe, ó sì ń kọ ìtàn tuntun síbi tí ti àtijọ́ ti bàjẹ́. Ẹ̀kọ́ àmúrelé: ọ̀pọ̀ ìṣubú ní ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìpinnu kéékèèké tí a kò kà sí. Ṣọ́ra fún àwọn ohun tí o yàn láàyò, àwọn àkókò ìsinmi rẹ àti àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ tí a kò ṣàkóso. Àdúrà: Olúwa, jẹ́ kí ọkàn mi sọjí, kí o sì dáàbò bò mí kí n má bàa ṣubú. Olúwa, nígbà tí ìdánwò bá dé, fún mi ní agbára láti sá kúrò níbẹ̀, kí n sì yan ìfẹ́ rẹ ju ti ara mi lọ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.